Ẹ̀yin olólùfẹ́ Koleoso, àrà ọ̀tọ̀ mo tún bá yín mú wá lónìí o. Bàbá Koleoso gangan lẹ̀ ń wò yìí o. Oṣó bẹ̀mí, bàbá Koleoso, bàbá Oṣó Bọ́lá, bàbá Ẹfun. Ẹ ò wá rí bí àwọn alágbára tí ń fi agbára hanra wọn. Ẹ̀yin olólùfẹ́ ìtẹ̀lẹ̀dí icon, gbogbo wọn ló wà nínú eré o. Jáwé sọ̀rọ̀ tí ń ṣe Fatai Odùduwà. Gbogbo wọn pátá wọn ò gbẹ́yìn o. Koleoso gangan lẹ̀ ń wò yìí o. Ìkòyí ẹ̀ṣọ́. Gbogbo ojúmọ́ ló múlẹ̀ bàbá yín sú mi lọ. Àwọn àrọ̀ ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n fẹ́ dán agbára Koleoso wò. Wọ́n fẹ́ wo ìdí àbájọ rẹ̀ gan. Ṣé ǹjẹ́ wọ́n wà rí Koleoso mú báyìí o? Àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ náà, àwọn náà ń sa ipá wọn. Gbogbo oníkálukú ló ń sa ipá rẹ̀ láti mú alágbára. Báwo ni ọwọ́ òsì wa tẹ alágbára nígbà tí kò síkú tí ó pa àgbàlagbà tá à ní bá kó lọ rí rẹ̀ mẹ́? Ẹ jẹ́ àpàdé ní apá kẹfà Koleoso tó bá ti ń jáde ní mọ̀ drop ẹ̀. Ẹ bá mi subscribe.